That the Lord has created. Jesus is the head of the battle. He's the head of our battle. Devil has no power over us. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Glory be to God in highest. A kí gbogbo ènìyàn níbi gbogbo. We greet everybody everywhere that you are. Níbi gbogbo tí a wà tí a ti ń gbóhùn wa. In all nations, wherever you are under the sound of our voice. A gbàdúrà fún yín pé ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. We pray that in the name of the Lord, host of heaven, Ọlọ́run àlàáfíà yóò fi àlàáfíà fún the ayé. Lord of peace will give you peace. Ní ọ̀nà kọ́nà tó wù kí ẹ wà kí ẹ máa ní ìbájọ́lá yóò fún yín ní In àlàáfíà. any way you've been troubled, the Lord will give you peace. Orí ọ̀fẹ́ Jésù yóò sì tó fún yín. And the grace of the Lord will be perfect for you. Ó tún rí wa lónìí bí a ṣe máa ń ṣe ní ìgbà gbogbo. We are here again today as we always do. Torí pé òkùnkùn náà wọn ò sinmi nínú ìran wọn. Because those in the darkness, they are not even relenting their efforts. Gbogbo àwọn ẹ̀mí òkùnkùn yìí àti ọ̀sán àti àárọ̀ ni wọ́n fi ń ba ayé ènìyàn jẹ́. All those evil spirits tend to attack people morning and night. Kì í sí rẹ̀ wọ́n wọn kì í sinmi. And they are never weary or tired. Tó bá rí onígbàgbọ́ yẹ ká bèrè lọ́wọ́ onígbàgbọ́ bẹ̀ pé kí ló fà á. So if Christians are not being weary, we should ask them why. Ìdí nìyí nílé iṣẹ́ ìránṣẹ́ yìí a ò ní sinmi fún láti máa gbógun ti ẹ̀mí èṣù. That's the reason why at Hour of Peace Evangelical Ministry we will not relent in waging war against Satan. Ìdí nìyẹn tí oníjà ká wọ ọ̀rọ̀ ènìyàn tàbí ẹ̀gàn ènìyàn bó ti wù kó tó. And that's the reason why we will not listen to anybody no matter their mockery. Yóò sì jẹ́ kí a náà máa ṣọ́ ara wa kí ni ó lè dúró lọ́wọ́ láti tẹ̀síwájú ní ọ̀nà yìí. And this will be helping us to shake ourselves for any disturbances. Torí pé tí òkùnkùn máa ń gbọ́ nínú ìran wọn tí wọ́n sì ṣiṣẹ́ bí àwa náà ò gbọ́dọ̀ sinmi láti máa bá wọn jà Because if those for the world they are very cunning and they are not relenting their efforts, we as Christians we must not relent. Ìdí nìyí tó tún mú wa jáde ní òní láti bá ọ sọ̀rọ̀ yìí. And that's the reason we are here again to speak to you. Ó ṣeéṣe kó jẹ́ ọ̀rọ̀ tó ti gbọ́ àbí tó tiẹ̀ tí ì gbọ́ rí. It's possible for you to have heard this type of message before. Ṣùgbọ́n ó ti gbọ́ ó tí ì gbọ́ tún ṣẹ̀ṣẹ̀ gbọ́ bí ẹni pé tuntun ni. But whether you've heard it in the past or not, just listen as if it's coming new. Torí pé mo ní ìgbàgbọ́ pé yóò gba ayé ọkàn tó bá gbọ́ yóò gbà wọ́n là. I believe that if you listen to it, it's going to save you. Torí pé náà ìkẹ́kọ̀ọ́ ṣe ni ọ̀rọ̀ wà. For in the beginning there was word, Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. and the word was with the Ọlọ́run Lord, sì ni ọ̀rọ̀ náà. and the Lord is the word. Ẹ̀sùn ìyẹn ni pé ọ̀rọ̀ yẹn ó tóbi ju àwọn ọ̀rọ̀ kí ọ̀rọ̀ lọ. That means that word is mightier than any other word. Ọ̀rọ̀ yìí sì wà pẹ̀lú Ọlọ́run kò fi lé ènìyàn lọ́wọ́ kẹ́nikẹ́ni kó bóun tọ́jú ọ̀rọ̀ And it's yìí. with the Lord, has not given it to anybody to keep. Bí ọ̀rọ̀ yìí bá wá wà lónìí mọ̀ pé yóò tún ayé rẹ̀ So ṣe. if this word still lives, I know it's going to change you for good. Àkọlé ọ̀rọ̀ ti tòní yìí. The topic of today's word, Ó ní wípé ẹ̀rí ìlànà ti ara ẹni. your personal principle. Ojú kò ní tìyín. Ìlànà ti ara ẹni. Personal principle. Kí la ń pè ní ìlànà gan? What is principle? Ìlànà ni nǹkan tí a ní tí ènìyàn tí a mọ̀ mọ́ ènìyàn tí a mọ̀ mọ́ ènìyàn. The principle is what we know you for. Bẹ́ẹ̀ni wípé lágbájá nìyí kì í ṣàyédé jẹun níbi tó bá wù ú. That this is this person, he wouldn't just eat anywhere. Lágbájá ní láàrin àwọn èèyàn mẹ́rin yìí nípa òtítọ́ kò kì í fi òtítọ́ ṣeré bó ti wù. So person among these 4 people, he will always say the truth. Ìlànà yìí a máa ń rí láàrin ẹgbẹ́ a sì ń rí láàrin ènìyàn. There are principles among congregation and among bands among people. Ìjọ kọ̀ọ̀kan ló ní ìlànà tirẹ̀ tí wọ́n ní tí wọ́n ń tẹ̀lé. Every church has got their own principle. A ti mọ̀ wọ́n mọ̀ ọ́n wípé nínú ìlànà yìí nǹkan yìí ni wọ́n ń ṣe níbẹ̀ wọn kì í ṣe léyìí. We've known them with the doctrine and the principle. Ẹ̀rí àwọn mìíràn bẹ tí wọ́n kó ẹgbẹ́ kalẹ̀ tí wọ́n ní ìlànà yìí. There are some people that they come together and have their own principle as well. Wípé nínú ẹgbẹ́ wọn yìí ẹ̀rí ohun tí wọ́n ṣe níbẹ̀ nìyí. That in this band we have to do this or that. Ẹ̀rí ọkọ àti ìyàwó wọ́n ní ìlànà tí wọ́n lò nínú ilé wọn. In marriages, there are principles that they guide them at their houses. Ẹ jẹ́ kí n pè é pé nínú ìdílé wọ́n ní ìlànà tí wọ́n lò nínú ìdílé wọn. Even in your own family, they've got their own principle that they follow. Àwọn ọmọ wọn mọ ìlànà nínú ìdílé yẹn pé bàbá àti ìyàwó ohun tí wọ́n gbà ohun tí wọ́n kò gbà The nìyí. children know fully well the principle of their home. Àwọn tí a ń sọ rèé nípa tá a bá sọ pé ní ìlànà ohun tí a gbé kalẹ̀ ní ọ̀nà tí a gbé kalẹ̀ tó yàtọ̀ sí ti ẹlòmíràn. This is what we are talking about when we are talking about principle, your own principle that is different from others. Ìlànà míì náà sì wọ ìlànà tí a sọ rẹ̀ yìí ó pín sí ọ̀nà méjì. And the principle that we are talking about is in twofold. Ìlànà kan wà tó jẹ́ pé ti èṣù ni ó ní àwọn tó ń rìn bẹ̀ bẹ́ẹ̀ni. There's one for the devil and it has those that follow the devil. Àwọn kan sì wà tó jẹ́ ti Ọlọ́run ìlànà ti Ọlọ́run ó ní àwọn tó ń rìn ti Ọlọ́run. And there are some that are for the Lord and there has people that follow Christ. Èmi ò nílò ti èṣù torí pé mi ń ṣe ìrìn èṣù a kì í ṣe ìrìn èṣù láti wá nínú I'm ẹgbẹ́ not yìí. going for the one for the devil because I am not of the devil. À ń sọ nípa ìlànà ti Ọlọ́run ti ti ara ẹni. We are talking about the principle of the Lord, your own personal principle.
people. níjọba nínú ọ̀run tí a ń sọ̀rọ̀ rẹ̀ kẹ́tù gbá lọ wọ́n ní ìlànà tí wọ́n ń ṣe ní òde ọ̀run. Even at the kingdom of heaven, they've got their own principle that they follow. áńgẹ́lì kọ̀ọ̀kan ní iṣẹ́ rẹ̀ ní àkókò tó yẹ kí wọ́n ṣe. Each angel has got their own duties at their appointed time. tó bá nírọ̀ ni mo pa tó bá lọ sínú ìwé ìfihàn orí ìkẹrin ó rí ohun tí mò ń sọ níbẹ̀ ní ibẹ̀ láti sọ nípa ìsìn títí ọ̀run. And if you say that I am lying, if you go to the book of Revelation chapter 4, you will see what I'm talking about. a sì tí ìgbọ́ wípé ọ̀run fi ara wí ẹnikẹ́ni rí wípé àwọn ń lo ìlànà tí èṣù. And I've never heard it that heaven do compare himself to anybody that they are using the doctrine of the devil. bí a bá ti ṣe ojú tí a kì í ṣe àjẹ́ a máa ń gbọ́ àwọn òkùnkùn tí wọ́n ń kà pé àwọn náà ní ìlànà tiwọn. And if we are not witches and wizards, we do listen to them when they are confessing that they have their own protocol. bẹ́ẹ̀ni nínú ẹgbẹ́ wọn àwọn gan ní ìlànà tí wọ́n rìn nínú They rẹ̀. also have their own principle that they follow. wọ́n ní ìgbà tí ó ní àwọn ọmọbi tí ó yẹ kí ẹnì kọ̀ọ̀kan kó jókòó sí nínú ẹgbẹ́ wọn. They know where they're supposed to sit as an individual when they get to their meeting. wọ́n máa gbára ẹnì kọ̀ọ̀kan bó ṣe jẹ́ ìpele sí orí ara wọn. And they know the level of people's authority in their meeting. ṣé bí àwọn wọ̀nyí ni àwọn ènìyàn wà ní abẹ́ wọn bí a bá wá jẹ́ títí ọ̀run ṣé kò yẹ ká máa pa ní ìlànà. These people are for the devil, but if we are of the Lord, we must know that we need to follow the principle. bí ìlànà bá wà ní ọ̀run tí a mọ̀ wọ́n mọ̀ pé ohun tí wọ́n ṣe ní kí ló jẹ́ àwa títa ayé tí a jẹ́ títí ọ̀run tí a jẹ́ tayé kí ló jẹ́ àwọn onírìn ní And ìlànà. if there is order and principle in heaven and we know this, why are we not following it? ọ̀pọ̀lọpọ̀ ló ti ní o mọ ìlànà ara ti ara rẹ̀ pé kí ni ìlànà mi gan láti ṣe. Many people does not know the principle for themselves, that what do I need to do? ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ní tìtorí ènìyàn tàbí torí ariwo kí èèyàn má bínú ẹlòmíì ò tẹ̀lé ìlànà ara rẹ̀ mọ́. Many people, because of someone or because they don't want to offend anybody, they are no more following their own principle. ọ̀pọ̀lọpọ̀ ló kú ní orí ìlànà tí a pè wọ́n sí torí pé wọn ò mọ ara wọn pé ó yẹ káwọn ní ìlànà táwọn gbọ́dọ̀ tẹ̀lé. Many people move away from where they are being called because they are not sure of themselves that they have a principle to follow. ẹ̀rí tí a ò bá ti mọ ìlànà tó yẹ kárìn kì í jẹ́ kí ènìyàn débi tó bẹ dénú ayé ní And ìgbà if you náà. don't know your principle, it might limit you to where you're supposed to get to in this world. ẹ̀ṣẹ̀ ní ìgbà mìíràn kì í jẹ́ kí èèyàn parí ìrìn àjò ènìyàn ní ìgbà mìíràn. Sometimes it will not allow you to be able to finish your journey well. ní ìgbà mìíràn máa ń fún àwọn ènìyàn ní ààyè láti fi hàn ṣe ẹlẹ́yà torí pé nígbà tí a bá ṣètò ẹ̀ka ṣe. Sometimes it does allow people to be able to mock you if you don't do what you are supposed to do. ní ìgbà mìíràn tó o bá mọ̀ pé o ní ìlànà ara rẹ tó gbọ́dọ̀ tẹ̀lé a máa dójú tì ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ní ìgbà mìíràn. Sometimes if you do not know that you have your own principle to follow, it can put you to shame. ìdí nìyí tó fi léwu fún àwọn tó bá mọ ìlànà ti ara ẹni pé a kì í kẹ́gbẹ́ ìlànà onílànà ní ọ̀pọ̀lọpọ̀ ní ìgbà. That's why it's dangerous for those that knows their principle to go and copy others. o gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọ̀rẹ́ rẹ mọ̀ wípé àìlọ patí ẹ kì í ṣe pé o lajú. You must make your friends to understand that even if you don't follow them to that party, it's not that you are old school. o gbọ́dọ̀ mọ̀ pé principle ẹni pé ìwọ ìlọ patí kì í pé àwọn tó ń lọ pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n ṣùgbọ́n wò kí lọ ní tiẹ̀ fún You ìdí kan tàbí must let them know that it's your principle that you don't like to go to parties. It's not that those that do go to party are sinners. bẹ́ẹ̀ni ṣùgbọ́n tó bá lọ wo wípé kí wọ́n bá bínú kí wọ́n bá ṣe tó bá ń ti ara rẹ síbẹ̀ ó máa ṣìnà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. But if you don't want to offend them and you are pushing yourself to satisfy them, then you are missing the way. o gbọ́dọ̀ jẹ́ kí àwọn ènìyàn rẹ mọ̀ nínú ilé rẹ wípé ìlànà inú ilé wa rè fún àwọn ọmọ wa. You must let your family know that this is the principle in our own home for our own children. nínú ìdílé yìí ọmọ inú ilé tí ò bá wọlé ní aago mẹ́sàn-án kò tún wọnú ilé yẹn mọ́ yóò wá bí tí ó lọ sí. In this family, any children in this family by some time they must come back home. ẹ bẹ́ẹ̀ ni o lè ní ọmọ ní Amẹ́ríkà kò ní London ìlànà inú ilé tiẹ̀ nìyẹn fún ìfọ̀kànbalẹ̀ ìgbésí ayé rẹ. You can have your children in America, in London. That is your own principle for the peace of mind for your o family. gbọ́dọ̀ jẹ́ kó yọ pé ọmọ tí ó sùn nílé yìí gbọ́dọ̀ gbàdúrà ní aago mẹ́sàn-án alẹ́ ká tó sùn ìlànà inú ilé ti yín nìyẹn. You must make them to understand that any children in this family, we must pray together by 9 p.m. before going to bed. ẹlòmíràn lè wá lára àwọn ọ̀rẹ́ rẹ̀ kan máa ní àdúrà ẹ ti pọ̀ jù ẹ jẹ́ ká máa ṣe báyìí díẹ̀ kó o gbọ́dọ̀ ṣe ìjẹ́ torí pé tó bá bàjẹ́ ìwọ ló jìyà bẹ̀. Some might come to you and tell you that this prayer is too much. You must not because of that change. Because if there's problem, you will be the one to go through it. o gbọ́dọ̀ ti torí pé o dá ìjọ sílẹ̀ èrò tí ì pọ̀ níbẹ̀ kó o lọ máa wo ìlànà tí kì í ṣe tirẹ̀. You must not because you start a church and the members are few, you want to copy other people's doctrine. o gbọ́dọ̀ sọ wípé nítorí wípé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò rẹ̀ kó o wá kúrò ní ìlànà tí a pè ọ́ sí tó mọ̀ wípé tó dára. You must not because of that move away from where you are being called. wọ́n sọ nípa ìlànà títí ara ẹni. I am talking to you about your own self-principle. tó o bá ń sọ nípa ìlànà jọ ó ṣeé ṣe kéèyàn kó nu kérúbù kó lọ sí Mount of Fire bí kò kó nu Mount of Fire kó lọ síbikíbi tó bá wù ú. When we are talking about the one for the churches, it's possible for you to move away from CNS to Mountain of Fire or
to redeem or anywhere you feel like. ẹ ṣe ṣùgbọ́n mo ń sọ nípa ìlànà tí a dá mọ́ ènìyàn fún ti ara ènìyàn. But I am talking about personal principle that has been created with you. ó yẹ kó lè mọ̀ yí pé bí ènìyàn márùn bá wà tí ẹ wà nínú ẹgbẹ́ tí ẹ ń sọ̀rọ̀ bí wọ́n bá ń sọ̀rọ̀ ní ọ̀nà tí ò dáa o gbọ́dọ̀ ní principle wípé èmi ò ní lọ bí tí ẹ ń lọ torí wọ́n gbọ́dọ̀ mọ̀ mọ́. You must know that if there are 5 people that are seated and speaking together, you must stand on your own principle and they must know you with that principle. ẹ ṣe wọn ti máa sọ kó tó dé pé kò ní gba ọ̀nà tẹ ẹ fẹ́ ti sí yìí torí pé ọ̀nà tí ẹ fẹ́ tọ̀ yìí òun ò ní rí ọ̀nà bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ mọ̀ pẹ̀lú. Even before you arrive to that stage, they will have been discussing about you, that we know, we are sure that by the time he is here, he will not follow us on that principle. ní ìgbà mìíràn wọn máa pè ní ìgbéraga pé ọkàn rẹ ga ìwọ máa wò bẹ̀ ìwọ ni pé ò ṣe ìgbéraga sí ènìyàn. Sometimes they can even refer to you as being proud, but don't see yourself as being proud. bẹ́ẹ̀ ni ìwọ ni kò mọ̀ wípé inú mi dára sí ṣùgbọ́n ìlànà èṣù èmi ò ní rìn mo mọ ara mi o gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ ọ́ mọ̀. Be sure that you know what you are doing, that way that you are going, that principle, I'm not following you, I know myself. bẹ́ẹ̀ bá dá ẹgbẹ́ sílẹ̀ ẹ gbọ́dọ̀ mọ ìlànà tó jẹ mọ́ ti ara ẹni tó gbọ́dọ̀ ṣe nínú ẹgbẹ́ yìí. If you form an association, you must know the principle that you need to do at that association. kì í ṣe dandan kó máa pa ọwọ́ pọ̀ tàbí ṣe nǹkan papọ̀ láti dàbẹ́ kó máa káṣà tí kì í ṣe tirẹ̀. It is not compulsory that you have to join them to go and copy the principle that is not yours. bẹ́ẹ̀ nítorí pé kò ní jẹ́ kí ọmú ọdẹ ibi ilẹ̀ ìṣeré níbi tí ògo wà gangan pàápàá. Because this will not allow you to get to your destination where there's glory. ó máa ń jẹ́ kéèyàn bẹ̀rẹ̀ ní ìgbà mìíràn kò ní jẹ́ kéèyàn parí ìrìn àtòrí bó ti yẹ kúrò ní ìlànà ara rẹ̀. Sometimes it will allow you to start that journey, but you won't be able to finish because you already move away from your own principle. ọ̀pọ̀lọpọ̀ ló ti bà ìlànà ara rẹ̀ jẹ́ torí pé ẹ̀rí ó ti kúrò ní ojú ọ̀nà tó wà torí pé kò mọ ohun tí a dá mọ̀ gẹ́gẹ́ bí ìlànà tí Olúwa ní kó máa. Many people, they've spoiled their calling because they are not standing by their own doctrine. They are not standing by whatever the Lord has called them to do. ọ̀pọ̀lọpọ̀ àjọ̀dún ló lọ lásán ló bá yí ìlànà rẹ̀ kó ló bá bẹ̀rẹ̀ ló kóra rẹ̀ sínú wàhálà tó wà lónìí yìí. Many times you just went to that anniversary and see what they did there. You not change your own principle and you not find yourself in problems now. ìjọ tó ti mú ìlànà ìwọ́nú ìjọ orí pé kò bá mu mọ́ orí pé kò ṣe ti Ọlọ́run torí pé ó mọ tó ń gbénu rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀. Since you brought that doctrine, that principle back into your church, you yourself, you know that things are not working right anymore. ìlànà tí a pè ní ìlànà ti ara ẹni ohun tí a mọ̀ tó rọni lọ́rùn tó jẹ́ ti Ọlọ́run tí a lè dúró níbẹ̀ tí ó sì ní èrè. Self-principle, your personal principle is of the Lord, and if you remain in it, there's a great reward. kò gbọ́dọ̀ mọ̀ pé nínú ìjọ tiwa a kì í polórí ayé a kì í ṣe ti ayé ti Ọlọ́run ni tiwa ìlànà yìí nìyẹn kì í bá àwọn tó ń pè gbogbo wọn wọ ọ̀run àpáàdé. You must know that in our church, we don't invite all those worldly ministers, worldly singers. You must know that is the principle of your church. o gbọ́dọ̀ mọ̀ pé nínú ìjọ yín nínú ìjọ tiwa àwọn ò kì í lo fóònù ní àkókò àdúrà bí olówó bá débẹ̀ ẹni kó pa fóònù ìlànà là ń pè ní ìlànà. You must know that in your churches we don't use phone during our service. So if anybody there coming using phone, you must be able to check them. ìwọ gẹ́gẹ́ bí olórí o gbọ́dọ̀ ti torí wípé kí èrò má bàa lọ kó wá pa ìlànà tó jẹ́ ti Ọlọ́run tì. You as a leader, you must not, because you don't want to lose your member, now go away from that your calling. ó yẹ kí wọ́n lè mọ̀ wípé bàbá ó kórìíra irọ́ pípa kì í fẹ́ kí ènìyàn parọ́ ní ìjọ Ọlọ́run yìí. They must be able to know that our Father hates people lying in this church. wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé bàbá kì í ṣe àbòsí kì í lọ láàrin ènìyàn méjì mẹ́ta nínú ìjọ yìí wọ́n gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ tó bá lè ní dáńpẹ́ personal principle nìyí. They must know you, that you don't form caucus, you don't join them to do evil. Those are what is being referred to as personal principle. ebu káwọn èèyàn tó dé kí àwọn olówó tó dé kí àwọn olókìkí tó dé wọ́n ti mọ̀ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ nínú ìjọ tẹ́ ń lọ yìí. Even before others come to join, they will have known that in that church that you are going, this is the way of their own doctrine. ṣùgbọ́n àwọn ìlànà ti yí pọ̀ ní títorí ọ̀kánjú àti nǹkan jíjẹ àti mímu ó bà ìlànà tí a dámọ̀ ẹlòmíràn jẹ́. All these principles are not changing now because of what you want to eat or drink. ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gbàgbé ohun tó lè ṣe fúnra rẹ̀ ó wá ń wo ìlànà tí kì í ṣe ìlànà tirẹ̀. Many people tend to forget what they can do by themselves, and they are now eyeing other principle that is not theirs. wọ́n bó bá wọ bó bá dé ẹgbẹ́ lẹ̀ tó o bá ní wọn wọ bàtà tí o bá ní wọn wọ bàtà níbẹ̀ bó o bá ti ní nínú ọkàn pé ti Ọlọ́run ni yóò ṣèso rere. If you start your own congregation and you tell them not to wear shoes, if you
of the Lord, they wouldn't wear their shoe and you will progress. bẹ́ẹ̀ni torí pé ìgbà tí pé ó kó bàtà wọn àbí ó kó ẹsẹ̀ wọn láti lọ fi ṣe ohunkóhun ṣùgbọ́n ìlànà tí wọ́n rìn yìí o gbọ́dọ̀ mọ̀ pé ohun tí Olúwa sọ fún o gbọ́dọ̀ dúró lórí ẹ̀. It's not as if you want to go and use their shoe to do something, but you must know that your own principle, you must stand by it. arákùnrin arábìnrin kí ló dé tí à ń yí ìlànà tí a dá mọ́ tá à ń yípo nínú rẹ̀. My fathers and mothers, why are you changing the principle that has been created with you? torí pé o mọ Ọlọ́run tó ń bọ̀ gbé ni. It's because you do not know the Lord that stays with torí you. pé o ní ìgbàgbọ́. Because you don't have faith. torí pé ariwo ọjà ló máa ń wò. Because you are just watching the noise all around. o máa ń dúró wò yí pé kí làwọn ènìyàn lè fẹ́ o kì í gbọ́n tí Ọlọ́run lè fẹ́. Because you are listening to people's voice, not God's voice. o kì í wá jẹ́ kí èèyàn ẹlòmíà bẹ̀rẹ̀ kò ní parí rẹ̀ tó And bá that's parí. why many people start and they are unable to finish. kò sí tó kọ́ pẹ̀lú tí ènìyàn sọ. Forget about whatever people are saying. kí ló ń wò nípa ohun tí wọ́n ń wí. Why are you listening to them? o mọ̀ pé ara irinṣẹ́ ló jẹ́ fún ọ láti gòkè. Don't you know that they are your tools for you to go forward? o mọ̀ pé irinṣẹ́ ló jẹ́ fún ọ láti múra. Don't you know there are tools for you to be able to carry tó o on? bá ń fi etí sílẹ̀ yìí ó máa yí ìlànà inú rẹ tó dára yẹn pò. If you keep listening to them, then you will continue to change your principle. nípa orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ìwàásù wákàtí àlàáfíà tá à ń ṣe ní oṣooṣù tí oṣù karùn-ún yìí ó gbọ́ ọ̀rọ̀ yìí ní ẹ̀kúnrẹ́rẹ́ níbẹ̀. By the grace of the Lord, in our YouTube sermon that we always do every month, the one coming out of the month of May, this message will come in fullness. bóyá ó ní dídá bí sọ fún Ọlọ́run mo fẹ́ kó o ronú pìwàdà ní orí eléyìí. Maybe there's a reason why we are telling you now we want you to meditate on this and change. má fún ẹnikẹ́ni láàyè láti yí ìlànà ara rẹ pò. Do not allow anybody to change your principle. ohun tó lè fún àwọn èèyàn láàyè láti yípo ní ìwà tí òótọ́ tó wà nínú rẹ ni kò The yípo. only thing you can allow people to change is that thing that you are doing that is not good. tó bá mọ̀ pé àwọn ènìyàn ṣe nǹkan wọ̀nyí tó jẹ́ ìlànà rere tí wọ́n ti rí ògbólò níbẹ̀ o lè ṣe má jẹ́ kí ohunkóhun gbé ọ kúrò níbẹ̀ tó bá ti jẹ́ ti Ọlọ́run. When you see that there are some people that are doing this and it's good, then you can do. ẹ lọ bá mi wo ìwé ìfihàn The book of Revelation. orí ìkẹta Revelation chapter 3. ẹsẹ̀ ìkẹrìnlá dé ìkẹrìndínlógún 3:14-16. Revelation 3:14-16. Àti sí áńgẹ́lì ìjọ Ládíkíà kọ̀wé. Nǹkan wọ̀nyí lẹni tí ń jẹ́ àmì wí. Ẹlẹ́rìí olódodo àti olóòótọ́. Olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. Èmi mọ iṣẹ́ rẹ pé ìwọ kò gbóná. Bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ kí ìwọ kúkú tutù. Tàbí kí ìwọ kúkú gbóná. Ǹjẹ́ nítorí tí ìwọ ṣe ìlọ́wọ́ọ́wọ́ tí kò sì gbóná bẹ́ẹ̀ ni o kò tutù èmi ò pọ̀ jáde kúrò ní ẹnu mi. ọ̀rọ̀ Olúwa ni ẹ kà ní èyìnbó bàbá. And unto the angel of the church of the Laodicean bride, this thing says the Amen, the faithful and true witness, the beginning of the creation of God. I know thy works, that thou art neither cold nor hot. I would thou went cold or hot. So then, because thou art lukewarm, and neither cold nor hot, I will spoil thee out of my mouth. yóò pọ̀ ẹni tí ò bá ti gbóná tí ò tutù Olúwa àwọn tó ń ṣe gègé tí wọn ò ní principle ni yóò pọ̀ wọ́n jáde. If you are lukewarm, the Lord said He's going to pour you out. a lè bí nínú ìdílé kan náà kẹ́ jẹ́ ọmọ bàbá àti ọmọ ìyá. You might be siblings and come from the same family. bẹ́ẹ̀ ni kò yẹ ṣe dandan kó o tẹ̀lé ìlànà kan tí àwọn kan bá rìn. It is not compulsory for you to be able to follow them. tó bá ti ní ìlànà tó jẹ mọ́ ti Ọlọ́run tó sì mọ̀ yín pé ìtẹ̀síwájú rẹ ní ògo nínú kí ló mọ̀ tó máa yọ kúrò ní ojú ìlànà. Once you have the principle of the Lord and you know that there's progress in it, why must you change? ẹ má jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí gbé wa kúrò níbi tí Ọlọ́run mú wa lọ. Do not allow these things to move away from where the Lord is taking ibi you. tí Ọlọ́run mú ọ lọ ó tóbi tó bẹ́ẹ̀ gẹ́ má kúrò lórí ìlànà tó dáa tó ti. Where the Lord is taking you so great, so don't move away from your principle. òtítọ́ tó wà lẹ́nu rẹ là ń pè ní ìlànà ara ẹni tó ń bọ̀ gbé báyìí. The truth in you is the principle that liveth in you. ìbáwí tó níyẹn o là ń pè ní ìlànà tó dára tó ń tẹ̀lé lọ́lọ́ báyìí. The correction in you is the principle that you must follow. àwọn ìlànà tó nínú ìdílé fún àwọn ọmọ àti aya rẹ ní ọ̀nà Ọlọ́run tó ń tẹ̀lé lọ́tà pé principle The báyìí. principle you have is the word of the Lord. tó o bá ti wá jẹ́ kí àwọn tó ń wò ní ẹgbẹ́ rẹ kó gbé ọ kúrò níbẹ̀ ibi tó lọ já sí ò dára. If you allow people next to you to move you away from there, then your end will not be good. má ṣe ìlérí ohun tí agbára rí o ká má ṣe ìlérí tí agbára rí o ká tó kí àwọn ìkínú ènìyàn lè dùn. Do not promise what you cannot fulfill just to make people happy. jẹ́ káwọn èèyàn mọ̀ pé tó o bá béèrè kan lọ́wọ́ wọn tó o bá ní ojú ẹsẹ̀ wá sọ pé mi ò ní wọ́n jẹ́ kí wọ́n mọ̀ ọ́ mọ̀. Let people know you that once they ask of you, if you do not have, you will tell them straight away. má sọ fún àwọn ènìyàn wípé ó ń ṣe ìlérí lónìí ó ń ṣe ó máa ń jẹ́ kí wọ́n rí ọ bí onírò àbí aláìṣòdodo ni. Don't let people
people see you as liar, that you keep making promises. bẹ́ẹ̀ni jẹ́ kí àwọn èèyàn mọ̀ nínú ìjọ Ọlọ́run tó wà wípé o ní ìlànà tó ń tẹ̀lé tó jẹ́ ti ara rẹ̀. Let people know you in your churches that you have a principle to follow. jẹ́ kí wọ́n máa sọ pé láàrin àwọn àgbààgbà yẹn bàbá yẹn nìkan tiẹ̀ yàtọ̀ kò ní lọ ní ọ̀nà táwọn yòókù ń lọ. Let them say that among the elders, that man is different from them. wípé táwọn tó kù bá parọ́ bàbá yìí ò ní parọ́ ní tiẹ̀. That if others are lying, that particular man will not lie. bàbá tẹ́rí ẹjẹ́ bá ní owó sọnù níbi iṣẹ́ ẹ̀ lè bá ń bẹ̀ torí pé ó kórìíra ìjẹkújẹ. That man that you are seeing, when they are looking for money in that workplace, you will never find him there. nínú ìjọ wọn ò ju mẹ́wàá lọ ṣùgbọ́n ohun tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ìlànà tí wọ́n nìyí. In their church, they are not more than 10, but this is their own principle in their church. má ti torí àwọn tí wọ́n ní èrò bíi millions èèyàn kó wá yí ìlànà ìgò torí bẹ́ẹ̀ pọ̀. Don't, because of all those that have million congregation, change your own principle, because there are not many. bẹ́ẹ̀ ni ẹ ṣe torí pé rántí pé mo sọ pé ìlànà tí èṣù bẹ̀ tí Ọlọ́run sì ń bẹ̀. Remember, I told you that the principle is in twofold: one for the devil and for God. ẹ ṣe mọ̀ bí a ṣe dá mọ́ ara rẹ fúnra ara rẹ pé tí mo lè ṣe nìyí. You need to be able to know yourself by yourself that this is what I can do. bó bá ti jẹ́ tó dá àwọn èèyàn ti mọ̀ ọ́ tí ní máa jẹ́ ọ̀tá àwọn ènìyàn. If it's something good, they will have known you with that, and you will not become enemies to everybody. torí pé ní ìgbà mìíràn ó fẹ́ fi ara rẹ ó fẹ́ gbé ayé rẹ fún àwọn ènìyàn ó ní wọ́n fi ń ṣe ọ́ lò ní ìgbà mìíràn. Because sometimes you want to give your life to them, that's why they misuse you. mi ò kọ wípé kó o ṣe ohun tí kò tọ́ àbí kó o ṣe ohun tí kò dára kọ́ ṣùgbọ́n mà jẹ́ ká mọ̀ kankan mọ́ pé tó lè ṣe. I am not teaching you to do what is not good, but let them know you that that's what you can do. má ro ipò tó wà lọ́lọ́wọ́ ṣe má wo jíjẹ tó ń jẹ lọ́lọ́wọ́ ṣe máa mọ tí a dá mọ̀ tó jẹ́ ìlànà tiẹ̀. Do not think about your position right now. Do not think about what you are eating now, but know your own principle. wọ́n máa ń fi ẹ̀gàn wọ́n fi máa ń yí ènìyàn kúrò ní ojú ìlànà rẹ̀. At times they can use mockery to move you away from your own principle. àwọn ọ̀rọ̀ kan bẹ tí ènìyàn máa ń gbọ́ kì í jẹ́ kéèyàn ó tẹ̀síwájú máa gbéyàn kúrò ní ìlànà ènìyàn. There are some words that you listen to will not allow you to progress, and you move you away from your own principle. sọrí ìmọ̀ràn ní ìgbà mìíràn gan ní ìgbà mìíràn tó rò pé àwọn tó fẹ́ràn rẹ̀ á máa gbéyàn kúrò ní ojú ìlànà Do ènìyàn. you know that common advice can move you away from your principle? ó rò yí pé wọ́n ràn ọ́ lọ́wọ́ ní ṣùgbọ́n tí ń gbé ọ kúrò ní ìlànà You òtí might be thinking that they like you, they are helping you, but it's moving you away from your own principle. gbìyànjú láti lè máa defend ohun tó ń ṣe wípé ìlànà mi lélẹ́yìí ó ti jẹ́ ti Ọlọ́run. Try to learn how to defend whatever you are doing, that this is my principle and it's of the Lord. ó kàn ní òní jẹ́ kó ṣubú mọ̀ wípé ìlànà tó ń rìn kì í ṣe ti èṣù. That's one thing that will not allow you to fall. Just know that your principle is not of the devil. kì í ṣe ìlànà agídí pé kò sẹ́ni tí ó darí mi ò ní gbọ́rọ̀ ẹlòmíràn. It's not because you are stubborn that nobody can control you. ìlànà tá a sọ̀rọ̀ yìí kò dín èèyàn lọ́wọ́ láti bá ènìyàn wí láti correct ènìyàn. The principle that we are talking about does not stop them from correcting you. ṣùgbọ́n tó bá ti ń gbé ọ kúrò níbi tó wà yẹn tó bá ti ń gbé ọ lọ bòmíràn wọn náà ti mọ̀ ipò tí kò ní ìlànà yìí èyí ni mò ń sọ pé kò kúrò níbẹ̀. But once it's moving you away from your principle, you too, you will know that you are deviating. bẹ́ẹ̀ ni kò sí àkókò fún wa ní orí ètò yìí You lónìí. haven't got much time on this program today. ṣùgbọ́n ohun tí mò ń sọ bọ́dọ̀ ni pé mọ ìlànà ara ẹni má kúrò níbẹ̀. But what I'm saying to you today is you must know your principle and stay by it. má jẹ́ kí bí ó pa kó kúrò níbẹ̀. Do not allow hunger to move you from má it. jẹ́ kí àwòkọ́ṣe àwọn ènìyàn má jẹ́ kó mú ọ kúrò níbẹ̀. Do not allow you copying others to move you away. má jẹ́ kí ọ̀rọ̀ ènìyàn má jẹ́ kó mú ọ kúrò níbẹ̀. Do not allow people's words to move you away tó from o bá ti ń ṣe lọ yóò gbé ọ débi ògo tó ń lọ. it. Once you continue doing it, it will take you to that glorious land. ó lè má tètè yá bí ara ilé rẹ ṣùgbọ́n yóò gbé ọ débi tó ń lọ. It might not be quick as your neighbor, but at the end, it will surely take you there. bẹ́ẹ̀ ni dúró lórí ìlànà rẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tì ọ kúrò níbẹ̀. Focus on your principle and stay by it. Do not allow anybody to push you away from it. pé orúkọ Jésù níbi tó wà. Call upon Jesus Christ wherever you are. ẹ̀mí tí ẹ jẹ́ ká mọ tó kàn láti ṣe. The spirit that will not allow you to know the next step to take. ẹ̀mí burúkú ni. It's a terrible spirit. yóò tutù nígbà kan yóò gbóná nígbà You'll kan. be lukewarm, sometimes hot, sometimes ibi cold. tí wọ́n bá ti sí náà ni ó lọ. Wherever you are being pushed through, that's where you go. torí kò mọ ìlànà rẹ̀. Because you don't know your ó principle. ní òjò débi tó bá dé. That's why you're not going to where you're supposed to pé get. orúkọ Jésù kíákíá bí tó Call bá upon wà. Jesus Christ quickly wherever you are. ẹ̀mí tí ì jẹ́ kí n mọ tó The kàn spirit láti that will ṣe. not allow me to know the next step to take. ó lè ṣe ayé mi lóore. Oh, you cannot do anything good to me. jáde kúrò ní ayé mi lóore. Come out of my life today. kí lè mọ ọ̀nà tó So that I can know the next step to sọ́ọ̀dì take. àdúrà ní orúkọ Pray. Jésù In Jesus' ní orúkọ name. Jésù In Jesus' lábẹ́ name. Jésù In ọba ọba Jesus' name. ẹ̀mí tí King jẹ́ ká of mọ tó kings, kàn láti ṣe the spirit ó yá that jáde will kúrò know the mi next thing to jáde do. kúrò mi Come kí lè out mọ of me. Jésù Come out of me. Olúwa wa Amen. ẹ pe orúkọ Jésù Call upon Jesus Christ. ẹ̀mí àfàsìkò ẹni ṣòfò ní ẹ̀mí Every àìní spirit principle of time waster is that principle of lack of principle. bẹ́ẹ̀ ni yóò fàsìkò yẹn ṣòfò tó pọ̀ It will just waste your time greatly. torí
torí ó ti mú ọrìn lọ síbi kan ní ìgbà kan. Because we will have taken you to a journey. apẹ́ kó tó pé àṣé kò sí ọ̀nà níbẹ̀. And it will take time before you realize there's no way. wá tún gbé ẹ lọ bòmí ó tún fún ọ And lọ́bẹ̀. take you to next place. ó ní ẹ jẹ́ kó tú ọjọ́ ìrìn àjò tó bẹ̀rẹ̀ ní èéfín gùn. And that's the reason why you don't last. bí orúkọ Jésù. Call upon Jesus. gbogbo ẹ̀mí àfàsìkò ẹni ṣòfò. Every time wasters. tí ì jẹ́ kí ènìyàn mú ire ní They àkókò. will not allow me to be able to be successful in ẹ time. parẹ́ níwájú mi. Be raised from me. lónìí kí n lè mọ ọ̀nà. Today, show me the way. kí n lè rìn nínú So ògo. that I can walk in glory. sọ́ọ̀rì àdúrà ní orúkọ Jésù. ní orúkọ Jésù. ní ẹgbẹ́ Jésù. gbogbo ẹ̀mí àfàsìkò ẹni ṣòfò. tí kì í jẹ́ kí ènìyàn rí ọ̀nà. ní orúkọ Jésù. Olúwa orúkọ ọjọ́ mi. ẹ̀mí náà wà. Jésù Olúwa wa. Help me, O Lord. Amen. sáré gbà kẹta tó parí ẹ̀. Only pray. mo béèrè fún ẹ̀mí àwọn ẹ̀yà Ìsákárì. Ask for the spirits of the brethren of Issachar. bẹ́ẹ̀ni ẹ̀mí àwọn ará Ìsákárì ẹ̀yà Ìsákárì. Oh, the spirit of the tribe of Issachar. ẹ̀mí tó mọ ìgbà àti àkókò. The spirit that have the knowledge of time and season. ẹ̀mí tó mọ̀ pé ibi táwọn wà yí gba bàbí ọdún márùn-ún òkìkí òun kẹ́kọ̀ọ́ nínú kó òun ṣògùn owó. The spirit that knows that by the time be 5 years I'll be famous. I don't need to go and do money ritual. ẹ pe orúkọ Jésù. Call upon Jesus. ẹ̀bùn Ìsákárì. Gift of Issachar ètí agbẹ́wò wọn láti mọ ìgbà tí that àkókò. has been given unto them to know the season and time. mo fẹ́ ní orí ayé mi. And what is upon my life? ọ̀rọ̀ ẹjọ́gbọ́n ẹ̀ fún mi. Most of heaven, give it unto sọ́ọ̀rì me. àdúrà. Pray. ní orúkọ Jésù. In Jesus' ní name. orúkọ Jésù. In Jesus' mo name. gbàdúrà. I pray. ẹ̀mú ẹ̀bùn I àwọn pray. Ìsákárì. The bíi gift ti of gbà Issachar. ní orúkọ Jésù. Issachar of ó yẹ hope. gbọ́ mi. In ó yẹ Jesus' gbọ́ mi. name. ẹ̀rọ mi And náà that is Olúwa upon me. kí ojú kọ́ bá ti That mi. is upon ẹ̀rọ mi náà me. Olúwa Help fún mi me, náà O mọ́ Lord. gbé mi wọ̀. Do not put me to Jésù Olúwa wa. shame. Fill me up. Amen. ayérayé Ọlọ́run òtítọ́. Amen. ológo jùlọ. Ọlọ́run gbogbo ẹ̀mí ẹ̀nì kó gbàdúrà fún ọ. Amen. ẹ̀mí mímọ́ tó fi ní máa lọ bá a bọ̀ kiri torí pé ò ní ìlànà tó tọ́ ẹ̀mí náà ó yá kó jẹ́ lára rẹ lónìí. Amen. agbára ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ Amen. kó lè mọ ọ̀nà Amen. bẹ́ẹ̀ ni ó rí o Amen. kó lè yí padà Amen. àṣẹ́gun Amen. Jésù Olúwa wa Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. kò jù bẹ́ẹ̀ lọ That is it. ọ̀rọ̀ ẹ wá láti iléeṣẹ́ ìránṣẹ́ wákàtí This àlàáfíà. word again is from Hour of Peace Evangelical Ministry. bó bá fẹ́ gba ìmọ̀ràn tàbí àdúrà ó rí nọ́mbà wa tó kọjá lójú For screen yìí. counseling, advice, or prayer, then take the number on the screen. má gbàgbé ìsọjí ayérayé alágbára ni tó ń bọ̀ Don't forget that great revival àti àjọ̀dún ọdún kejì tí ẹ gbẹ́ yìí. and our 2nd year anniversary. má gbàgbé rẹ̀. Don't forget. bẹ́ẹ̀ ni máa bọ̀ ọdún tó lọ́wọ́ náà mọ oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu tí Olúwa ṣe. Come, we are inviting you. Last year, you know what you were able to receive of the Lord. ní ìgbàgbọ́ láti bá a pé níbẹ̀. Have the faith and believe to join us on that day. òwò àkọlé ti ọdún yìí ni. Listen to the topic of the one for this year. Olúwa ó tú àkókò fún ọ láti ṣiṣẹ́. Oh Lord, it is time for thee to work. ó tú àkókò fún ọ láti ṣiṣẹ́ ní orílẹ̀-èdè wa. It is time for thee to work on our lórí nation. ayé rẹ ní àpapọ̀. Upon your life in general. máa bọ̀ wá Join us. kájọ yan ọba àwọn ọba. So that we can praise the Lord Yóò sì together. dára fún ọ. And it be well with Ọlọ́run you. àlàáfíà May the Lord of peace kó máa bá ọ gbé. be with you. kó dúró tì ọ́ Uphold you láti sísìn lọ from now on àti ti láéláé. and forevermore. Àmín. Amen. Àmín. Amen. Àmín. Amen. èmi ni ẹ̀rí kan. I'm the next in line for testimony. ọ̀rẹ́ ṣó gbọ́ pé àkókò ti tó àkókò ti tó fọlọ́run láti ṣiṣẹ́ àkókò ti tó ẹ̀yà ara gbáre àkókò ti tó. ẹ̀rín ayọ̀ tún máa pẹ̀kẹ́ gbogbo ènìyàn tòró Ọlọ́run wákàtí àlàáfíà asọ̀rọ̀ máyẹ̀ tó ti ń tiṣẹ́ ìránṣẹ́ Hour of Peace Evangelical Ministry lẹ́yìn tún máa múlẹ̀ rí ayọ̀ṣẹ́ nínú àjọ̀dún ọdún kejì àti sọ́jí alágbára ńlá ni ti Hour of Peace Evangelical Ministry OPEM tá a pàkórí ẹ̀ ní Olúwa ó tàkókò fún ọ láti ṣiṣẹ́ it is time for thee Lord to work tàmọ̀ṣẹ́ ní Friday June 29, 2018 ní Global Conference Hall Selina Lane Dagenham RM8 1QH opposite Diary Crest Milk Industry bẹ̀rẹ̀ látago mẹ́wàá alẹ́ sáago márùn-ún ìdájí 10 p.m. to 5 a.m. nínú 2nd year anniversary Hour of Peace Evangelical Ministry yìí Ọlọ́run máa bọ́ sójú iṣẹ́ nítorí ọ̀rọ̀ ayé tiẹ̀ náà jẹ́ kájọ pàdé ní Global Conference Hall Selina Lane Dagenham RM8 1QH opposite Diary Crest Milk Industry lọ́dún 29 June from 10 p.m. to 5 a.m. kó o gbégbá ọpẹ́ kíwọ náà kó ìrìn àjò wọnú ògo fẹ́kùnrẹ́rẹ́ àlàyé ẹ pè 0793 9198 946 àti 0755 0804 352. Oh yes, the mighty hand of God shall liberate you at the 2nd anniversary and powerful revival of Hour of Peace Evangelical Ministry that will take place on the 29th June 2018. Time 10 p.m. to 5 a.m. at Global Conference Hall, Selina Lane, Dagenham, RM8 1QH, opposite Diary Crest Milk Industry. For further information, call 0739
9198 946 and 0755 0804 352. Because it is time for God to work wonders in all areas of your life, and your goodness shall be permanent. Join us as you shall experience peace in Jesus' name. If you believe